Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ tá ń bá bọ̀. Tọ́ ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì la sọ yìí. Àwọn ìran ẹlẹ́ẹ̀kejì náà ni qawmun khalaqahumullahu li jannatihi la li khidmatihi. Àwọn tó jẹ́ pé Ọlọ́run pèsè àlìjẹ́nà fún wọn, kì í ṣe pé lórí Ọlọ́run tí wọ́n sìn ni wọ́n ó fi àlìjẹ́nà wọ̀. Wọn ò ní sin lọ́hùn rárá, wọ́n sì wà àlìjẹ́nà. Lẹ́yìn náà ipò ẹlẹ́ẹ̀kẹta òun náà ni qawmun khalaqahumullahu la li khidmatihi wala li jannatihi. Àwọn ni ipò ẹlẹ́ẹ̀kẹta làwọn ẹni tí ń fẹ́ tọlọ́hun, wọn ò fẹ́ tọlọ́hun rárá. Àwọn ẹni tó yẹ pé wọn ò fẹ́ tọlọ́hun, Ọlọ́run fúnra rẹ̀ náà kọ̀ tiwọn, Ọlọ́run náà lòun ò fẹ́ gbọ́ tí wọ́n bá ń ṣe. Bá a bá wúrú àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run tún wá ó tún fi ọ̀rọ̀ rẹ̀ ránṣẹ́ nínú Al-Qur'ani. Bismillahir Rahmanir Rahim. Innal ladhina kafaru wa matu wa hum kuffar. Masha Allah, Masha Allah. Ulaika alayhim la'natullahi wal malaikati wan nasi ajma'in. Masha Allah. Khalidina fiha. Ya salam, ya salam, ya salam. Allahu akbar. Wala yunsarun. Tó bá a bá wo rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta yìí, ọlọ́mọdé asorí ìburú, Allahu akbar. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dọ́ wà láyé, wọ́n wálé ayé gbunduku ni wọ́n sì tún lọ bẹ́ẹ̀, ọlọ́mọ sọ̀rọ̀ tiwa bẹ́ẹ̀. Ọlọ́run ní ìrìn ẹlẹ́ẹ̀kẹta làwọn wo ní. Innal ladhina kafaru wa matu wa hum kuffar. Ọlọ́run náà làwọn ẹni tó yẹ pé wọ́n wálé ayé o, ilé ayé asán ni wọ́n wá o, wọn ò nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Alladhina kafaru. Wọ́n ṣàìmoore sọ́lọ́run. Alladhina kafaru. Wọ́n dọ́lọ́run ọba mà, wọ́n pàtẹ́wọ́ ní títí tẹ́ dọjọ́ òkú wọn. Wọ́n sì òkú ní tẹ́ dọjọ́ òkú wọn. Wọn ò nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba, wọn ò tiẹ̀ súnmọ́ ní tí jẹ́ tọ́lọ́run ọba. Alladhina kafaru wa matu wa hum kuffar. Ngbà wọn ò tún wá kú náà, wọ́n tún kú lérí bẹ́ẹ̀ náà. Wọ́n ti ní à ń ṣe ṣàtúnṣe wọn tó pé àbábẹ́ ẹ wá bẹ́ẹ̀ sì tọrọ ara yín ṣe, kò rí túnṣe náà. Wa hum kuffar. Ọlọ́run ní kèfèrí ni wọ́n ṣàìmoore sọ́lọ́run, wọ́n sì tún kú náà sórí kèfèrí ọ̀hún náà. Ulaika alayhim la'natullahi. Ọlọ́run níbi dandan mi Ọlọ́run ọba kó máa bá wọn, ìbànújẹ́ tí ìdùnnú òní wọnú ẹ̀ láíláí ni kó máa bá wọn. Ulaika alayhim la'natullahi. Ọlọ́run ní kí ibi dandan òun Ọlọ́run ọba kó máa bá ìbínú òun kó máa kú lára wọn nígbà tó kù náà. Ulaika alayhim la'natullahi. Ọlọ́run níbi dandan òun Ọlọ́run ọba kó máa bá wọn, torí pé wọ́n wálé ayé bẹ́ẹ̀ láì gbà ń gbọ́, wọ́n sì tún kúrò ń bẹ̀ láì gbà ń gbọ́ náà. Gbogbo ohun tí ń bẹ láyé kò sí kankan tí wọ́n wá rí, kò sáàmì kan tí wọ́n rí lágbára èmi Ọlọ́run ọba tí wọ́n fi dá mi mà. Allahu akbar. Khalidina fiha. Allahu akbar. Allah. Khalidina fiha. Ọlọ́run nínú ìbànújẹ́ yìí, nínú ìbànújẹ́ inú èpè yìí ni wọ́n máa gbé wà láíláí inú ìbànújẹ́. Allah. Khalidina fiha. Wọ́n máa gbénú ìyà èmi Ọlọ́run ọba lọ́dọ̀ mi títí láíláí ni wọn àní fíjọ́ kan yọ wọ́n kúrò ńbẹ̀. Khalidina fiha. Allah. Allahu akbar. Yukhaffafu anhumul adhab. Masha Allah, Masha Allah. Hum yunzarun. Wala hum yunsarun. Ọlọ́run la yukhaffafu lahumul azab. Àní ìṣèyà wọn fúfú yẹ. La yukhaffafu anhumul adhab. La yukhaffafu anhumul azab. Ìyà tá a fi jẹ wọn àní ṣe ń fúfú yẹ fún wọn. Àní fìgbà kan yọ wọn kúrò nù ná pé kí wọ́n sinmi díẹ̀ ká tó tún kí wọ́n á bẹ̀ Ọlọ́run, ìyà wọn máa lékún lójoojúmọ́ sí, wọn ò sì ní rá lánàá sí rárá. Hum yunsaruna. Allahu akbar. Wala hum yunsarun. Wala hum
hum yunsarun Ọlọ́run ní kò ní sálàrì sí kankan fún wọn kò ní sálàrì ìyà tí wọ́n jẹun náà ni wọ́n bá ìyà kú láyé ìyà náà ni wọ́n tún máa jẹ lọ́jọ́ àkíyàmá Allahu akbar Ọlọ́run má jà wò sínú wọn. tọ́ bá a bá wá wò ó àwọn ẹni tó jẹ́ pé wọn ò fẹ́ tọ́lọ́hun nìyẹn Ọlọ́run ló náà fẹ́ tiwọn èyí tó wá gbẹ̀yìn bẹ̀ náà nìjọ ẹlẹ́ẹ̀kẹrin àwọn náà ni qawmun khalaqahumullahu li khidmatihi la li jannati àwọn lẹni ó jẹ́ pé wọ́n faraṣe láyé gbogbo bí a ṣe faraṣe tó Ọlọ́run níbi ẹ̀yin lẹ́ ń ṣe tèmi èmi ò ní ṣe tiẹ̀ Allah Ọlọ́run sọ̀rọ̀ wa bẹ́ẹ̀ Ọlọ́run má jẹ́ àsòfò ayé àtàlùkìyàmà àrú àwọn èèyàn wo ni. Innal ladhina kafaru ba'da imanihim. Ba'da imanihim. Zadu kufran. Masha Allah. Lan tuqbala tawbatuhum wa ulaika Ọlọ́run láwọn tá a wí wọ̀nyí wọ́n ti sọnù ní o ọ̀nà wo ni a fi sọnù àwọn wo ni náà. Innal ladhina kafaru ba'da imanihim. Ọlọ́run láwọn ẹni tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ pẹ̀lú èmi Ọlọ́run ọba. Alladhina kafaru ba'da imanihim. Àwọn tó jẹ́ pé wọ́n ti já làájì tẹ́lẹ̀ wọ́n ti já làájà tẹ́lẹ̀ àfìgbà wọ́n ṣe nǹkan tí wọ́n fi kú lójú ọ̀nà tèmi Ọlọ́run. Alladhina kafaru ba'da imanihim. Àwọn aláàjì tí ń lọ rìjà àwọn aláàjì tí ń lọ Òkìjà lọ́hùn-ún àwọn eléyìí ti ṣìnà. Alladhina kafaru ba'da imanihim. Àwọn aláàjì tí ń lọ rè é jó ní Ọ̀ṣun àwọn tó ń jó fẹ́ yọ̀ Ọlọ́run láwọn ni àwọn tó yẹ pé wọ́n ti gbèmí Ọlọ́run gbọ́ tẹ́lẹ̀ wọ́n mà mí lọ́lọ́run tẹ́lẹ̀ wọ́n tún wá padà bí ọ̀nà àánú. Zadu kufran. Ojoojúmọ́ wá ní àìgbàgbọ́ wọn yìí wá ń lékún sí i wọ́n wá ń wáyé kiri wọ́n ń wá gbára kiri wọ́n ń wá gbára kiri ọlọ́sàn lóru wọ́n ń wá gbára Allahu Akbar. Ọlọ́run ní wá àwọn ẹni tá a wí wọ̀nyí. Ọlọ́run lébi Ọlọ́run ọba wò ní gba tútú bá wọn. Bí a bá tún sọ pé à ń fẹ́ ṣe tèmi Ọlọ́run padà Ọlọ́run ni wọ́n gba tún bá wọn mọ́. Ọlọ́run ni ulaika humu ddallun àwọn tá a wíwẹ̀ wọ́n ti sọnù kúrò lójú ọ̀nà wọn ò tí ì lè mọ̀nà má láyé. Innal ladhina kafaru wa matu wa hum kuffar. Ọlọ́run láwọn náà làwọn ẹni tó jẹ́ pé wọ́n ń bẹ láyé wọn ò dé ní Ọlọ́run ọba mà wọ́n kú lórí pé wọn ò dá mi mà. Allahu Akbar. Wala wiftada bihi. Masha Allah, Masha Allah. Ulaika lahum adhabun alim. Masha Allah, Masha Allah. Lahum min nasirin. Ọlọ́run ní máa lahum min nasirin máa lahum min. N ò gbọ́ àwọn ọ̀pọ̀ tó wí. Alladhina kafaru wa matu wa hum kuffar. Ọlọ́run láwọn tí wọn ò nígbàgbọ́ pẹ̀lú èmi Ọlọ́run ọba wọn kú lórí àìnígbàgbọ́ wọn. Wa matu wa hum kuffar. Wọ́n padà wá kú lórí àìdémi Ọlọ́run ọba mà. Fala yukbala min ahadihim mil'ul ardi dhahaban wala iftada bihi. Ọlọ́run ní bí a bá fi gbogbo ilé ayé yìí lówó tí a fi kọ́lé káàkiri. Mil'ul ardi dhahaban. Tí a bá ní owó tí wọ́n fẹ́ nìkan rí. Tí a wá lérò pé làwọn ò fi ṣe pàṣípààrọ̀ pé kí wọ́n fi bẹ èmi Ọlọ́run bá kí n fi gbẹ̀bẹ̀ Ọlọ́run ni mò ní gbà. Ulaika lahum adhabun alim. Ọlọ́run láwọn tá a wí wọ̀nyí ìyà tó gbóná ń bẹ fún wa. Adhabun alim. Ìyà ẹlẹ́tẹ̀ ẹlẹ́rọ ní ń bẹ fún wa. Wa ma lahum min nasirina. Allahu Akbar. Wa ma lahum min nasirin. Ọlọ́run nígbà àyà náà bá ń jẹ wọn ò ní rá láràn sí wọn ò ní ràn wọ́n sí rárá wọn ò ní ràn wọ́n sí. Qul atu'allimuna Allaha bid-dinikum. Ya salam, ya salam, ya salam, ya salam. Ya'lamu ma fi samawati wa ma fil ardi. Masha Allah. Wallahu bi kulli shay'in alim. Yamunnuna alayka an aslamu. Wọ́n tapá kankan lórí irọ́. Tamunnu
علي إسلامكم لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم إذ هداكم للإيمان الله أكبر الله أكبر الله أكبر. كنتم صادقين. Ọlọ́run láwọn tá a wí wọ̀nyí irú rẹ̀ ló sì pọ̀ láyé lónìí àwọn balógun àdínì àwọn òrùn àdínì òṣùpá àdínì Allah Allah wọn aláwọ̀ alájí mọ́sálásí ọmọ àdùn báyìí àwa ni o. Gbogbo àwọn àtijọ́ wọn alọ́rẹ̀ bá nẹ́bí wọn wá lọ́rẹ̀ sọ fún nẹ́bí pé bí ọba jáwa tá à ń bọ̀ ọ́ sí ìsìláàmù ọba ti rọrùn tó báyìí Allahu Akbar. Ọlọ́run ni wà nẹ́bí sọ fún wa. Àtò alimuna láàbìdí wọ́n tún máa fẹ̀sìn wọn hàn ọ́ ni wọ́n máa fi mọ̀ ọ́ ni. Wọ́n fẹ́ máa sọ bí a ṣe ń sin èmi Ọlọ́run ọba fún èmi tí mo dá wọn ni wọ́n tún fẹ́ máa fẹ̀sìn wọn hàn mí. Sọ fún ìwà nẹ́bí béèrè lọ́wọ́ wọn kí ni gàrú wọn kí ni wọ́n ṣe tẹ́nìkan ò ṣe rí ẹni tí wọ́n ń ṣe tí mò nígbà lọ́wọ́ wọn. Allah. Wallahu ya'lamu ma fi samawati wa ma fil ard. Ọlọ́run lẹ́bi tí mo máa ń ti ń bẹ ní sẹ́mà tí mo máa ń ti ń bẹ ńlẹ̀. Ma fi samawati wa ma fil ard. Gbogbo ń ti ń bẹ nílẹ̀ ń ti ń bẹ ní sẹ́mà ọ̀kan kan sápamọ́ fẹ́ mi Ọlọ́run. Allahu Akbar. Wa ma fil ard. Wallahu bi kulli shay'in alim. Ọlọ́run lé mi ní bi kulli shay'in alim. Mo ní mà lórí gbogbo tí mo ń ṣe. Mo ní mà lórí gbogbo tí mo ṣe. Ṣé wọ́n wàá mọ̀ yìí ti kọ́? Ṣé wọ́n wàá mọ̀ yìí ti ní tẹ́ fi ẹ̀ṣẹ̀ tó ń yẹra yín? Allah. Yamununa alayka ana aslamu. Ọlọ́run ni wà nábì orí bí ẹ ṣe gọ̀ tó wọ́n wá ń fi ìsìlámù wọ́n fi ń ṣe yẹra sí ọ. Yamununa alayka ana aslamu. Ọ̀tá Ọlọ́run kò àwẹ̀ kan òde kọ́ má lọ wúra kò sì nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run gbogbo ohun tí ń ṣe kò sí èyí tó dá ń bẹ̀ gbogbo ohun tí ń ṣe iṣẹ́ rẹ̀ kò sí lọ́wọ́ ẹ̀ ayọ́ máa sọ pé ọ̀dọ́rùn làwa lọ wúra wọn ọ̀sáàjì kan lẹ́yìn wa yóò máa káàjì 30 fúnra rẹ̀ nígbà tó wá lọ ńkọ́ Ọlọ́run ló nílò kò nílò rẹ̀. Yamununa alayka ana aslamu. Ọlọ́run ni wà nábì wọn máa fi ìsìlámù wọn ṣe yẹran sí ọ wọn fi sókè sí ọ. tamunnu alayya islamakum. Ọlọ́run ni wà nábì tètè sọ fún wa pé wọ́n má fi ẹ̀sìn wọn ṣe yẹran sí ọ kí wọ́n má fi ṣe yẹran sí ọ. Balillahu yamunnu alaykum ana adakum lili imani. Ọlọ́run ọba nìkan tó fi yín mọ̀nà tó ní ẹ lè máa kírun kẹ́ ẹ máa gbààwẹ̀ Ọlọ́run nìkan ló ní yàrá lórí yín. lili imani. Olófọ̀nà ẹ̀sìn náà hàn yín tẹ́ ẹ fi ń ṣe wọn àbá tẹ́ ń ṣe yìí. Kuntum sadiqin. Ọba pé lóòótọ́ olódodo lè jẹ́. Kuntum sadiqin. Ebi Ọlọ́run ló di ẹ̀sìn ebi ló ní ẹ láàwẹ̀ gbà kẹ́ ẹ máa olùbí ló ní ẹ láàwẹ̀ gbà kẹ́ ẹ máa rí gbogbo nǹkan ṣe ọba tó ní ẹ máa rí ṣe yìí náà. Allahu Akbar Allah wọn gbọ́. Inna Allaha ya'lamu ghaiba samawati wal ardi. Ọlọ́run ní ntọ́pa mánú sánmà àti ilẹ̀mí Ọlọ́run ọba mo mọ̀ o. Wallahu basirun bima ta'maluna. Allah. Wallahu basirun bima ta'maluna. Ọlọ́run ní gbogbo ntẹ́ǹsì ni mo rí bàbá tí ń lọ umra lọ́dọọdún tó tún ń lọ Òkìjà ó sì ń lọ umra lọ́dọọdún gbogbo ájì ní ń lọ gbogbo ẹ̀ ní ń lọ àbí ọmọ tó sọnù ládùúgbò àṣewọ́ ló gbé gbogbo àwọn obìnrin olóbìnrin tó sọnù àṣewọ́ ló gbé Allahu Akbar kabira Allah àbí ọtí mímu gbogbo nǹkan aburú lọ́wọ́ rẹ lọ́wọ́ aha mi ò gbọ́. Wallahu basirun bima ta'maluna. Masha Allah. Wallahu basirun bima ta'maluna. Ọlọ́run lé mi Ọlọ́run ọba basirun bima ta'maluna. Ló fi sọ pé la tusaku anfusakum Ọlọ́run ọ̀ráwẹ̀ Allahu Akbar. Alam tara ila alladhina yuzakkuna
أنفسهم ọlọ́run lọ́ọ́ ra wọn tí wọ́n ń yẹra wọn tí wọ́n ń kíra wọn wọn láwọn àwọn amọ̀kú oríire o. ألم ترى ọlọ́run lóòrí wọn ni ọ̀rá wọn òmùgọ̀ ni. ألم ترى ọ̀rá wọn òṣùpá àdínì. ألم ترى ọ̀rá wọn alágbèéga ẹ̀sìn. ألم ترى ọ̀rá wọn ẹ̀yà àdínì tí ń rí ọmọ ọmọlẹ́nu ṣọ́ọ̀bù wọn wọ́n lè bá a tà. ألم ترى orí bàbá tí ń lo òkìjà Allah ألم aláàjì ترى إلى Aláàjì, الذين يزكون Aláàjì olóyè mọ́sálásí. أنفسهم ọlọ́run náà ra wọn ìwà nẹ́bí ọ̀rá wọn tí wọ́n ń yinra wọn ألم ترى tí wọ́n ń fọ́ra wọn máa wà ní àgbà bí asúmọ́lọ́ ń dé yìí náà agbìyànjú Allah ألم ترى ọlọ́run náà rí wọn ni ọ̀rá wọn òmùgọ̀ ni ọ̀rá wọn gbọ̀ngàn sí ìdá rẹ ni ọ̀rá wọn tí ò sí làákẹ́ inú ọ̀pọ̀ Allahu Akbar. ألم ترى إلى الذين يزكون أنفسهم ọlọ́run náà ra wọn tí wọ́n ń sàpọ́nlé ara wọn tí wọ́n ń fọ́ra wọn máa wọ́n làwọn làwọn súnmọ́ Ọlọ́run jù gbogbo ọ̀nà ọ̀rọ̀ ọ̀hún náà tiẹ̀ orí gbogbo ẹ̀ dàrú mọ́ra wọn àwọn kan tó náà gbọ́ Ọlọ́run gbọ́ wọn náà gbọ́ Ọlọ́run gbọ́ ìwà ọwọ́ wọn ọ̀dà láwàní wọn àti kọjá lẹ́nu ọ̀nà ìjàngbọ̀n ni ṣòkòtò wọn yóò sì déédéé orúnkún ní ṣòkòtò òde wọn aláwọn gbọ́ Ọlọ́run gbọ́ náà wọn nígbàgbọ́ sọ́lọ́run náà ni wọn awárè mọ́pa kan lọ́wọ́ wọn amọ́pa kan lọ́wọ́ bíi tẹni tí ń da màálù lọ Kánò. ألم ترى Allahu Akbar kabir. إلى الذين يزكون أنفسهم wọ́n máa wá bu ẹnu àtẹ́lu gbogbo àwọn gbogbo ọ̀nà tí àwọn bàbá àgbàlagbà fi ń ṣe ìsìláàmù. wọn náà bàbá wọn ìwọ̀n ò lè rọrùn wọ torí wọn ò rí bíi tàwọn wọn ò lè jẹ́ alákìísà bíi ti wọn ò lè jọ ìwọ ń ti wèrè ni ìran ààrẹ kan wọrú èèyàn rí ìran ààrẹ kan wọrú èèyàn rí Nàìjíríà aláṣọ tiẹ̀ Haúsá ní tiẹ̀ Yorùbá ní tiẹ̀ bẹ́ẹ̀ ní Ìgbò náà ní tiẹ̀ Pakistan ní ará Amẹ́ríkà ní tiwọn ẹ wo aṣọ àwọn olùsítọ́ máa lọ rèé wọ̀ tó wàá wọṣọ kan títí tó pọ̀ ọgbà tọ́lọ́run gbọ́ ni ọ̀pọ̀ sáfáyé ni alákìísà ni ọ àwọn tí ń bẹ̀ sí jẹ́ nìyẹn Ọlọ́run lọ́ọ́ ra wọn tí wọ́n ń yẹra wọn. ألم ترى إلى الذين يزكون أنفسهم Ọlọ́run lọ́ọ́ ra wọn tí wọ́n ń yẹra wọn tí wọ́n láwọn làwọn mọ́jú gbogbo ara yòókù lọ. يزكون أنفسهم wọ́n láwọn làwọn mọ́jú gbogbo ara yòókù lọ wọ́n ń fọ ọ̀pá dání kiri ọ̀pá tó ga jù wọ́n lọ ni wọ́n mú dání ilé ẹni tí ń da màálù bọ̀ láti Kánò. ìran wọn ò sì da màálù rí o. يزكون أنفسهم aṣọ dúdú ni wọ́n wọ̀ ni wọ́n máa rùn ra ìsìlámù òpin àrùn o. يزكون أنفسهم láwa ni wọn gbogbo ara títì ni wọ́n máa pé wò wọ́n pé ǹjẹ́ wèrè kọ́ lélẹ́yìn Allahu Akbar. بل الله يزكي من يشاء. Ọlọ́run lèmi fọ yẹn mà ẹ̀yin kọ́ lẹ́ fọra yín mà Allahu Akbar. Ọlọ́run Ọlọ́run ọba èmi nìkan lọ́ba aláfọ̀mọ́ èmi lèmi fọ yẹn mà kì í ṣẹ̀yin lẹ́ fọra yín mà èmi ni mo lè kí ibà ẹ ṣe. Ọlọ́run láwọn tá a wíwìn àwọn tá a ń ròyìn nípa àwọn yìí àwọn ni qawmun khalaqahumullahu li khidmatihi la li jannatihi wọ́n máa ṣe wàhálà ni wàhálà wọn òfò ní tó bá dojú àlùkìyámà wọn ò ní ibi kankan dé síwájú èmi Ọlọ́run ọba wọn ò ní ibi kankan dé sí. balillahu yuzakki man yasha. Ọlọ́run lèmi Ọlọ́run ọba ni wọ́n ṣàfọ̀ mẹ́ẹ̀yàn èmi lèmi fọ̀ yàn má. Ọgbọ́bìnrin ni ó tilẹ̀kùn mọ́ alọ́ ńlọrin àjọ àwọn jáde lọ nìyẹn o yọ wọ̀sọ̀ dúró yọ jáde lọ kánrin obìnrin bẹ́ẹ̀ nù lé obìnrin awádẹni tó ń da sọ́ọ́bùrí tí wàá ń tọrọ sàrà àdẹ́sẹ̀ títì bí alájẹ ẹ̀dàkùn ìràn wá lọ́wọ́ kò sáwọn àfa wa lé ní olùsì tí bí a ti ní atọ́jú obìnrin tí bí ọmọ ó ti yọ ọmọ rẹ nìyẹn. kí máa yàṣà wàlá yudlamuna fatila. Allah yuzaki máa yàṣà Allahu Akbar wàlá yudlamuna fatila. Ọlọ́run ní mi Ọlọ́run ọba bíi ti wulẹ̀ ọmọ alábòsí mù ní sefẹ́ nìkan èmi yẹn sọ bá àbòsí àwọn bàbá oníwàkà àjọ wọn nílà ákẹ́ púpọ̀ àwọn ni wọ́n ń sọ pé oníyẹ̀yẹ́ ẹ̀dá
ó ti ráyé tán o oníyẹ̀yẹ̀ dá sotira lẹ́nà. oníyẹ̀yẹ̀ dá sotira lẹ́nà o oníyẹ̀yẹ̀ dá sotira lẹ́nà. àárọ̀ sàn lórí lòun yọ oníyẹ̀yẹ̀ dá sotira lẹ́nà. irun tó ń kí lórí lòun yọ oníyẹ̀yẹ̀ dá sotira lẹ́nà. irun pàdánù tó dá sí lórí lòun yọ oníyẹ̀yẹ̀ dá sotira lẹ́nà. ẹwà kísà tó wọ̀ lórí lòun yọ oníyẹ̀yẹ̀ dá sotira lẹ́nà. balógun àdínì tó jẹ lórí lòun yọ oníyẹ̀yẹ̀ dá sotira lẹ́nà. Rájàbù Sàbánù Ramadan tó ń gbà lórí lòun yọ oníyẹ̀yẹ̀ dá sotira lẹ́nà. àlọ́ níyẹ̀yẹ̀ dá sotira lẹ́nà o oníyẹ̀yẹ̀ dá sotira lẹ́nà. àárọ̀ sàn lórí tòun yọ oníyẹ̀yẹ̀ dá sotira lẹ́nà.